ìyá tí mò ń wí kò bí máa ń pọ̀ ọmọ lòdú mẹ́rin péré lọ obìnrin méjì ọkùnrin méjì ó ń ṣiṣẹ́ oúnjẹ ọlọ́run dẹ́kẹ́ níta ìpàwó ṣùgbọ́n nǹkan tá a rí níbẹ̀ ni pé àwọn ọmọ rẹ obìnrin méjèèjì o tí ìtọ́ bá jẹ́ ẹ̀gbọ́n ìtọ́ jẹ́ ẹ̀gbọ́n tó bá dún di oúnjẹ ó máa pawó débi pé àfi bí àpẹẹrẹ ń lọ kó yẹn ara ń jẹ lọ́wọ́ rẹ̀ ṣùgbọ́n tí àbúrò bá wá ń di oúnjẹ tí ìyá bá jáde àbúrò ní pawó pọ̀ yóò á máa dun ìyá pé ṣé bó jọ àná tí mo fi ẹ̀gbọ́n rẹ̀ sí di igbá iye báyìí lọ́pa kí wọ́n ní rárá délé tó ń bú àwọn kọ́sọ́mà ni tó ń bá wọn yà ni àbó ń dami sí ńlá ọmọ ìsọ̀bẹ́ kò rí bẹ́ẹ̀ àwọn tó wá náà mò ń ta jẹ́ fún bí wọ́n ṣe ra mọ́ni tí ò ní jẹ gbádùn tí wọ́n ṣe kí n má tẹ̀yìn ẹ̀gbọ́n bá ní ohun ti tán tó ń fẹ́ lọ ilé ọkọ̀ tó ń wò ohun ti rí ọkọ̀ tó wù aládé orí òun alẹ́ ẹlòmíì bí yà lọ béèrè sí ni o bọ́lọ́ praise ni o ọba ni ẹni tó fẹ́ fẹ́ òun o ò ní fẹ́ o ìràwọ̀ yín ọba ara mu ní ìsílẹ̀ jẹ́ kí ọmọ tẹ̀mí ó sì léyà ọlọ́run jó sì léyà kì í tásìkò àwọn bá tún gbà fọlọ́run àwọn mọ̀kálí kan sì wà ní ẹgbẹ́ ìyá tí ń ta ń jẹ yìí ó tún bí mélòó kan ọ̀kan náà máa ṣe mọ̀kálí kí n tó náà ti fẹ́ gbà yọ̀ǹda àwọn àtọmọ ìyá ìsàtúnjọ sọ̀rọ̀ papọ̀ bàbá ní mami lásìá ẹ tí mo fẹ́ fẹ́ ẹni kò sáàyè mo tún wá ti rí ẹni báyìí o orúkọ rẹ̀ ní o kódà mo ní bèrè orúkọ ìyá rẹ̀ orúkọ ìyá rẹ̀ ní o ibi tẹ́ bá fẹ́ mú lọ bó bá ṣe pé wò ní tí ó ń yọ orúkọ ni tó gbóná bá ṣe pé ní àáfàá ni ṣe pé láwọn àfa kan náà wà tó gbóná ṣáàlì pé ní àbọ̀rúbọ̀ yìí ni ẹ bá mú lọ nítorí pé kò sì tún lọkọ gbogbo àwọn ẹgbẹ́ mi ló ti lọkọ ìyàbá ní òun ti gbọ́ bí àti sọ pé òun ti gbọ́ báwọn bí àti gba ìwé okọ kọ́mọ́ mọ́tì ìbọ́ tata ni ọ sọnù àrò ni ó sun náà sírètì ni òkọ̀ọ̀kọ̀ ni àní nǹkan òjì tásìkò lọ tásìkò ńsọ sínú ni o ẹni bó lèmi ṣe gbọ ọdà olùwàsáfẹ lọ ọdẹ ọkọ dandan kí n má tẹyìn bó ṣe di ìjọ kejì ìyàbá ní mo fẹ́ jáde jọ̀ọ́ tó lọ́ọ́ pawó lẹ o ìtorí tiẹ̀ náà mo fi ń jáde yìí o pawó lẹ o láyọ̀ lẹ́ẹ̀dẹ̀ láṣẹ ọlọ́run èmi gan pa ségesì gbé wúlẹ̀ lónìí nítorí tèmi lẹ̀ ń bá lọ mo wá sí rí i pé ní èmi náà dún inú nítorí ẹ̀fẹ́ kí èmi náà dunnú ni ìyàbájáde ń tiẹ̀ àṣeyà ní meeting ti ń lọ ni ìyàdé meeting bí àṣẹ dé meeting ọparí pàdé ọwálé bó ṣe délé bá wa ni ntọ́mọ̀ ṣẹlẹ̀ ní ìsìn ni pé wọ́n ní kí n para wa jọ sunday ni o wọ́n nítorí ọ̀rọ̀ kùrùkùrù bọ̀ lójú
Omo ni sa jade funra re ga to ma jade oba ah iwo mo yi o ma laje ni o gbogbo bi to ba wa pata owo ma bo yi ni o ma ro no ma ro olo o wa gboro kiafu ki won o tun bi kiafu dani. Ito gboro ki afure o bo ba mu oko 1 million wa mama e ori je olo o nitori pe iwo ni ge aje mama re si ti re si won si ri pe to ba ti ko lodo won ti si pe won ni ta mo o sugbon oja won o ti fu die bi ke yan ma pa 1000 ko wa so di 700 ko ni fe ko se ah ko sa la ko se ti fe tolorun ko le tin lorun lai lai ni pa se de leyi ogodo mura si oro ara re a si se awon adura kan fun o ona ro si la gba to dele ko le so nkan kan fun mama re ko le so an kankan fun enikankan ke ma tan ile aye o ma sa bora re soro gba to bara re soro ona wa di mami yo wa fun oko tuntun to ese ri o di mami njo wa fun oko tuntun to ese ri we o ba ru loka ara re nto won o se fun mama yi o ni gbagbe lai lai ki a la se fun mama aso ti ru loka ara re ba so ba gbe oyun wa ni ara mo si le oyun o ma ba to nlo se mi lo ni lo laye temi ni se bi gba ti mama ti an fanle la mo na ri le aye gbe ah di ma se nu o ka to mi ka to fo o kan loyun ni se so pe na to ba loyun bi an to ri ri ta wa ti ri de ni obirin mi wa yo ma to sele ni o mi wa ese re o wu ni ato ton ato se o e da jo gagile mo sibe awon bi o ti ma so pe abadun na ti eja to bayi o mi si wa yo ma sun tu e se mo benin sa ti nwu die die mama wa ke si pe lagbaja e fe gbo ko re o ti so ko re fun tan e ma ni lagbaja 1b ese re tin wu kini wo lese o se re tin wu lese o bi mo ka lo ze mi e be mi ni be mo da pe be mi mo fa yin be mi mo dudu yin be mo ara po ti ma ko dun ma
mama ninu mama ni so pe mi bi o ko so pe mo bi o kan saaju e I se wo lo la mi lagan ni pase de leyi mo soro fo mo ba mi jiyan se to pa te loyun mama fo ko lo mu wa le ni o to pa te loyun se ba so fun mi ni ti ba so fun mi ni pe oloyun o ti mo en to fun loyun se mo so pe o kere lati loyun ni o si mo en to fun loyun o si mo wa ba mi ah ara gbogbo en ada e gbe ni ba ni mami mi awon yan so be mo ti fe ra ku eh to so nu o kale oko mi eh ape keko omo olokun esin omo o sa kilo ti awon ase nisin ta ma se jeje trump ji yo lati olon adajo ti a se wedding re bayi iwo ni je ah inu mi ti dun baba ti o ko nje fun kan ni ma fun tele wa sa fi pa ma support e o sa tun fun lo jeje para se tin bo amara ko ma die die o mana ti gba pe amon ti fo si o se to yi mama da ni lo ba la ko ma o ba de do mama mama ti ran aso le fun o ma yo baba ni oya wo aso yi awon aso ta won ti ma fit awon oloyun yen o won te le ko ma pe te ma pe maternity dress o ba ni o ti gbo omo ba ka sinu la la o fe ma mo lo ah o sa ma mo lo ba hun o ko ye wo na ti ba ti sa se n lo fun bebo te lo jo ma se n bo si ma se ni lo fun pe ko ye wo o ya bonu ni lo wo o fi se ja so o ma lo bonu le o lo se yi aso o sa gba aso ti mama don ba ra wo mami ah ile na da so di da ba hun e lo ba o ko ka ko mo ma wo lo le ko ma so pe ni o pa ro aso nigba to ba tun de le won sa lo ka so ko to ogbon seju ase ni eyan ma da lo bi wa la se de nu ina ma da lo latoke de le ni akwa lo si o nkan kan o da sa ma so nu le ma ba bo nisin ki o ma to de nu le o je pa ti ma wa la re yan o ti je la ma fala fala ba ni ah iru wa la wa le le ki lo je ti ba ka to je na ni ki a lo mama sa ka ju bo le topo ki ni wa le o bó ṣe wá lè tàn báyìí mama fara lọ wá ní tó gbé ọmọ lọ sítú wọn gbé lọ sítú wọn sátọjú ọmọ pàtó ọmọ gbádùn tán ọmọ ní ọmọ tó ṣẹlẹ ilé ìtọ lọ fẹẹfẹ yìí o ò ní fẹ o nítorí pé tó ọba fẹ ọkàn mi sọ pé ó ní ẹjẹ aṣọ́gbó ó wà lára ọkùnrin olosi ni ẹjẹ ma bi abiku lọmọ o ọkàn mi ò fara ma kọ lọ fẹ ọ wọ ẹlòmíì tí ó fẹ ni wọn sá tún sunkún ọmọ fara ma wọn wá padà lọdọ ẹdínwó sọfin pé nǹkan báyìí mọ sẹlẹ bí mo sọ fún ọ pe mama ere lo wa ndi oro re mama ere o fe ko lo bi kankan bo ba lo go run oyun yo ma wa le ni se pe o gbodo sa fun mama ere fun gba die
ti won o ti e ni ma pe bana lo ti e wa nti o le se nu o mama re ti so asiki ti e ma ti e papo mara won okun si godo ya kan koda e godo ya la na se meji de po su kan ma sa tin gba fo lohun awon ba lo sile pada ba lo ba oko re be wa so se tan lati fa mi abo se tan lati fe mi oko lo se tan lati fe o tin ba se tan lati fe o ni gbogbo wa la to ri pelu oyun to ni o dun mi gan ni to ba se tan lati fe mi yin ko wa le re ile ta wa nge yi a wa ko nbe a lo wa le si ona to jina bi ke yo ma gbe apete nisin ko wa ko lo omi adi o e ko si jina to ti ba pe ni eyan ba te ah ke yo to se mistake ire yan to lo fe la ni ibe yen to ni rira to fi aso pe ni pade oko sa gba pe oju kini oju keji won ti rile gan se rile bayi ta wa ro pe kini awon se ti ka